jọra wọn ṣe gbó balance ṣe ti rí gbó balance báyìí. Bẹ́ẹ̀ni. Good afternoon, everyone. As you know me, or as you all know me, my name is Tokiano from Mushin Ajinowo. We have a sensitive topic today, which is why couples travel abroad and get divorced. My guest, can you introduce yourself to us, please? Good afternoon, good morning, good evening, everyone, wherever you're hearing me from. My name is Islamiat Omubabaisila, and I'm also known as Surviving in Diaspora because I do anchor a program called Surviving in Diaspora. So, and I'm here today as a guest on Life Experience platform. So, Emma Bawakalo because Okay, thanks so much. Very sensitive. I've already wasted your time, which I'm very sorry about. I'm very sorry to everyone. I'm very sorry. Let's go straight to the business. Kini, Emma Bawa PCC ni. I don't know how you want to take it. I don't know, but you are free to go now. Ellie, bye. Thanks so much. Okay. Ẹ ṣé gan ni gbogbo ojú tó ń wò wá. Before wọ́n ní ká tó bẹ̀rẹ̀ nǹkan kan ká kọ́ máa fi ti Ọlọ́run síwájú. Ọlọ́run ò ní jẹ́ ká ṣì sọ. Gbogbo nǹkan ká bá tẹ̀ sọ lénìí Ọlọ́run á jẹ́ fi àfifẹ́ máa gbára wa ní ìyànjú ni. Not because of it pé à ń fi shift blame sí anybody. Àbí kí a sọ pé torí pé a ti rí nǹkan kan a fi máa fi ṣe àtakò ọ̀rọ̀ sọ fún yàn. So it's not for that reason. It's only meant for us to all learn one or two things. Ká dẹ̀ tún gain experience oníkálukú ká fi máa share experience ara wa náà ni because most especially àwa tá wà ní abroad ó máa ń dà because we see different things, we hear different things. I experience fúnra wa gan personally a máa ń rí a lot of things, a máa ń experience a lot of things. So ó máa ń dà tá bá lè once in a while, since this platform is available, it's always nice to share one or two experience. So, torí ẹ̀ ni àṣewálé ni. Although topic yìí ó wà mo lè sọ pé ó ju agbára mi lọ, but níwọ̀nba ọgbọ́n ọmọdé tèmi a máa sọ kí Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Àmín. Ọlọ́run bá mi ká lọ. Okay. First and foremost, I'll say couples breaking up in diaspora, most especially tó bá ṣe travel, ó pín sí oríṣiríṣi ọ̀nà. One, ó ní wípé shift in dynamics like migration coming from one total different country, like your own home country, bí 30 dàgbà sí and all, to another entire new place. So ìyẹn ìkan migration yẹn ìkan nìyẹn. Another one mo fẹ́ bring àwọn point yẹn then I will now elaborate on them as bí ọgbọ́n ọmọdé tèmi ṣe mọ̀. So one is obviously moving from one country to another. Obviously ó máa ní bẹ́ẹ̀ ṣe ń ṣe níbẹ̀ yẹn ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ṣe. Culture shock is included. Communication, which is language barriers, is also included. Ó ní bóníkálukú ṣe ń ṣe, okay, for example now bá sọ pé culture shock, shift in dynamics. Ó máa ní tradition tó níkálukú ti ń ṣe nínú ilé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá sí ìlú mi. Bóyá wọ́n wá débẹ̀ tán, at the end of the day, things change for you to adapt to that environment, for you to, get to know that environment in it's a different way. Ọkùnrin ó lè jẹ́ pé ọkùnrin ló ti ń dé olórí ilé tó ti ń provide fún ìyàwó tó ń provide fún ọkọ tó ń provide fún kinní wọ́n wá dé as a couple. Nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ most especially now is àwọn tó ń wá pẹ̀lú bí BCOS ó lè jẹ́ pé ọkọ ni student torí pé bóyá ọkọ ló ṣì ní good educational background tí obìnrin wá as dependent lé lórí. Ẹ mọ̀ pé obìnrin yẹn ló máa ní advantages láti lọ ṣiṣẹ́
láti ní kíní òun ló máa fẹ́ jábẹ́ ni pé ó ń take a responsibility, and in that way ọkùnrin yẹn máa come as bẹ́ẹ̀ ni pé ó máa see ara ẹ̀ as kind of useless. I'm sorry to use that word, because at the end of the day, and when that comes in, bóyá ẹni tó ti ń ṣe fọ́yàwó tó ti ń ṣe fọ́, I understand, ó wá dé ìlú yẹn, obìnrin yẹn wá take responsibility, ó máa dá kind of like limit ibi tí obìnrin yẹn máa ń gbé ọkùnrin sí nígbà míì. Ìyẹn tí ò bá sí understanding níbẹ̀, tó dẹ̀ yẹ pé obìnrin yẹn náà ó ti ní nǹkan kan tó ti ní sínú tẹ́ má wọrí tí bá dé kinní máa show ẹ̀ máa ṣe kinní kan. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń fà kí misunderstanding máa ń wà. Tó bá dẹ̀ ti wà tí ò bá ti jẹ́ pé ẹ rí àwọn èèyàn tán lè pè yín sí àkíyèsí pé kinní yìí ti fẹ́ máa shift o, ẹ try láti pera yín padà, definitely ó máa wọ́. Ibẹ̀dẹ̀ láti máa ń rí tó yẹ pé break up máa ń ṣẹlẹ̀. That's one. Another one is bóyá ọkùnrin yẹn ń sìn yìí, the way tán ṣe jọ struggle ní Nàìjíríà and everything like that, wọ́n ti jọ mọ bó ṣe bóyá wọ́n yówó lápò ni wọ́n yówó nígbà ni láti fi ṣe kinní. Same thing náà ó lè ṣẹlẹ̀ sóbìnrin, because òun náà fẹ́ struggle láti sọ pé I want to be okay as well, I want to be able to do this for myself when I get there. Ẹ mọ̀ bíi pé advantages pé èèyàn rí opportunity òun la máa ń rí sí pé this is time for me to explore, to expose, to feel, you know, okay, I'm in an open environment that I can actually be myself. Ẹ dẹ̀ mọ̀ àwọn obìnrin a ní agbára mọ́ ju ọkùnrin lọ. Meanwhile, ó yẹ kí àwọn obìnrin ó yẹ ká máa fi ọgbọ́n ṣe. I would say it. Ó yẹ ká máa fi ọgbọ́n ṣe. Even àwa tá a fẹ́ ọkọ níbí báyìí, ó ní bó ní kálukú ṣe ń ṣe. Ó yẹ pé we need to know how to really ọkọ lólówó orí aya, òun náà ló dẹ̀ máa jẹ́. And the respect should be there no matter what. Ká má sọ pé torí pé bóyá ẹbí ìyàwó ló kówó sílẹ̀ tẹ́ fi wá, kẹwàá di pé wá délùú yẹn tán, disrespect máa wà. So ìyẹn ní láti wà very very mentally conscious, especially obìnrin. We need to be very mentally conscious, because a máa rí oríṣiríṣi pé so eléyìí nǹkan tó ń ṣe fún mi ní Nàìjíríà leléyìí, àmì nígbà o àtúnṣe sọ pé obìnrin ló ní ìlú, tó obìnrin ló ṣe kíní, àwọn nǹkan tó máa ń jẹ́ kí obìnrin, because obìnrin ni máa sọ pé mo lè bá wí jù. Obìnrin náà ní tiwọn lọ́wọ́ bó obìnrin, because ó ní máa lè sọ pé mo lè bá wí jù, because àwọn obìnrin la máa ń fi pé àti dé we have arrived. Tábà dẹ̀ ní sùúrù, tábà dẹ̀ ní àròjinlẹ̀, we need to be very very, you know, we need to be very careful with the way tá ṣe máa handle ilé wa, tí òfin ní jẹ́ pé kò sí ẹdẹ láti bíbá láti Nàìjíríà, kò ní, even àwọn tó wà bíbá wọ́n get divorce, not to not talk about àwọn tó ṣe ń travel wa. So bí mo dẹ̀ ṣe ń sọ lọ as well, communication ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó, because communication yẹn dẹ̀ nìyí tẹ́ bá wà ní ó ní bẹ́ẹ̀ ṣe jọ ń communicate, ó ní bẹ́ẹ̀ ṣe jọ ṣe manage ara yín gbà tẹ́ wà ní Nàìjíríà níbi tẹ́ ti wá, ó ní bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe tó yẹ pé gbogbo ẹ̀ dẹ̀ ń lọ mọ́rán, bóyá ọkọ ń ṣe 9 to 5 ni o, àbí bóyá ẹ mọ̀ most of àwọn ọkùnrin máa ń ní self-employed ní Nàìjíríà, bóyá wọ́n ṣiṣẹ́ lọ́ndà ọ́fíìsì kan ni àbí nǹkan kan, ó máa ní bó ṣe máa ṣe. Obìnrin dẹ̀ níyì most of the time bóyá wọ́n ní personal business sí wọn, so wọ́n ti máa mọ bó ṣe máa manage it, even with the kids and all that. But tẹ́ bá ti débí báyìí, ọ̀gbọ̀n yẹn máa ń yàtọ̀, ó máa ń yàtọ̀ to the extent wípé even you could be affected mentally. Ó máa ń affect mentally because one, like I said, culture shock, language barriers, loneliness. Ẹ mọ̀, tẹ́ bá wà Nàìjíríà, if you have a misunderstanding, ẹ lè sọ pé jẹ́ kí n sáré pé mom sí mi, bóyá wọ́n máa fún mi ní advice kan, jẹ́ kí n sáré pé lágbájá, bàbá ọ̀rẹ́ mi kan tó ti mọ̀ mí, tá ti jọ mọ̀ bá ṣe jọ máa ń ṣe. Baby báyìí kò sí, you will feel the isolation. Tá bá ní ká wò nígbà tí COVID bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé ìlú yìí kò sẹ́ni tó máa ń ráyè fúnra wọn, which is ọkọ tìyàwó, ó ní ojú bá ṣe máa pàdé, bẹ́ ṣe máa ríra yín and all that. But nígbà COVID yẹn tẹ́ bá rántí, ìjà divorce tó ṣẹlẹ̀ nígbà yẹn ó wà on a high scale than any other years, and which is because wọ́n rí àrísà ara wọn. Gbogbo àwọn nǹkan tó yẹ pé tó máa ti lọ síbi iṣẹ́ náà máa ṣe gbé kúrò lọ́kàn, gbà tán wà nílé wọn ò lè gbé wọn so bó ṣe máa ń ṣe lélẹ̀ ilé gbogbo eléyìí kò, ibẹ̀ l'abuse ti ń bẹ̀rẹ̀, ibẹ̀ lóríṣi, because wọn ò lè ṣe àmójúkúrò àwọn nǹkan kọ̀ọ̀kan.
So one, obìnrin, like I said, we need to be very, very patient. Kò ṣe pé a dákẹ́ kò mí pé a gọ̀, a dẹ̀ dákẹ́ kò mí pé a mọ nǹkan tá à ń ṣe, but torí pé kí ilé wa kó má bàa dàrú. Torí ẹ̀ ló fi jẹ́ pé we need to learn to be very, we have to be very patient when it comes to relationship. So ní wípé àwọn tó ń wá yẹn, àwọn advice tí máa fún wọn tí gbogbo ẹ̀ tó fi máa reduce náà ni wípé kán try láti wà more patient. Even tó bá ní patient bẹ́ẹ̀ bí 50% ní Nàìjíríà tó fi jọ ń bára wọn lò papọ̀, tó bá débí báyìí kán double it ×3 or even ×4, because challenges ẹ̀ máa wá. Kò ṣe pé kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ, bó ṣe mọ̀ pé àwọn obìnrin míì tán bá sọ̀rọ̀, ìmí wọ́n máa ní like I said, wọ́n máa ní obìnrin ló nílé, obìnrin ló nílé. Tí ìbínú bá bẹ̀rẹ̀, wọ́n máa lé ọkọ yẹn jáde. Tọkọ yẹn bá dẹ̀ ti jáde, ó ti jáde nìyẹn. Wọ́n máa ń fi àyè lẹ̀, wọ́n máa jẹ́ kó tó bá ti lọ, ó ti lọ nìyẹn. So we have to be very, very, be conscious and know what we are doing when it comes to holding our relationship. But obìnrin ló nílé. Ẹ jọ̀ọ́ má bínú. Okay, that's fine. Just take it to the kitchen. I'm coming. Take it quickly, please, Alami. Ẹ jọ̀ọ́ má bínú. Bínú. Yeah, you can go back. Okay. Hurry up. Yeah, Damino. Thank you. So, bí mo ṣe ń sọ lọ, àwọn nǹkan tí mo fi pé ó máa ń fà nìyẹn. Nǹkan tó mo tún fi pé ó máa ń fà ní unexpected, unrealistic expectation. Ẹ mọ̀, couples wọ́n máa believe pé no, mo ń bọ̀. Ẹ ti máa believe pé ibi tẹ́ wà abroad, àwọn kan tó máa ti gbọ́ abroad, bí à ń lọ ṣàwó ńlẹ̀ ni àbí kò sí, àti wà lábroad kò sọ̀rọ̀ mọ́ o, mo ti wà okay, ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. But at the end of the day, tó bá máa dé pẹ̀lú pé they have to make ends meet with the bills in diaspora and having to pay back most of their debts, ó máa ń fa mental breakdown. And mental breakdown yẹn, tí wọn ò bá tètè pera wọn padà náà, ó lè máa ń fa wípé I don't think we are compatible anymore. I don't think we can live together anymore. I think you should go your separate ways. I think you should ṣe kìnìkan. Ló fi máa ń dàbẹ̀ ni pé àwọn tó wá as a couple, ó máa ń di pé obìnrin míì gan máa ń dọ ọmọ sílẹ̀ fún ọkùnrin tó máa di single father. Well, likewise, vice versa as well. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, we need to set a realistic goal in the way that, okay, a fẹ́ wá ní ogun la wá jà, because ìlú yìí kò ṣe nǹkan tó easy. Ṣé ká àwọn, diaspora in general, is it to, aside from pé bóyá wọ́n múwèé wá àwọn tó ń ṣe COS, àwọn tí ò múwèé tó ń wá as a visitor tó yẹ pé wọ́n padà tẹ́pa náà nǹkan, to make ends meet is not easy. But tí téèyàn bá ṣe àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èèyàn, ó máa ń go a long way. Tí obìnrin dẹ̀ níyì tó dẹ̀ ní sùúrù, because wọ́n ní kò sí, no matter what, tó bá yá tó bá pẹ́, nǹkan téèyàn wá ó máa padà tẹ̀yàn lọ́wọ́ téèyàn bá ní sùúrù, especially obìnrin. Àwọn ọkùnrin yìí dẹ̀ níyì, wọ́n máa ń mọ obìnrin tó bá ní sùúrù fún wọn, because even the way tó ṣe máa appreciate wọn gan, they might not show you, but they know. They might not show you, because ọkùnrin ò really good pé kán máa show, but the way tó ṣe máa ṣe fún yàn, you know that they appreciate you. So ní pé ká máa ní sùúrù fúnra wa, most especially àwọn obìnrin. Ká dẹ̀ máa sọ pé a ti dé London, a ti dé UK, àbí diaspora tán, ẹ máa di pé you want to, ẹ fẹ́ máa ṣe afẹ́ ayé, or ẹ fẹ́ máa, you have to just take it a step at a time. Nǹkan tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Àwọn tó ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má fi ara yín wé wọn. Ẹ má sọ pé àwọn eléyìí ra mortgage lénìí, so therefore within 2 years, ọkọ mi within 2 years àwọn náà gbọ́dọ̀ ra mortgage, àwọn kìíní lágbájá ti ra mortgage. It doesn't work that way. Àwọn tó ti wà níbẹ̀ for over 20 years, can you close the fridge please? Àwọn tó ti wà níbẹ̀ gan for over 20 years go, they still living their life the way tó pé níwọ̀nba tọ́lọ́n dẹ̀ ń fi àlùbáríkà sí gbogbo nǹkan tó ń ṣe. So ni wípé ẹ má jẹ́ ká wa àgbàlagbò ṣiṣẹ́ kí ìrẹ́pọ̀ àti àfojúdúró, I don't understand that, but anyway, so ká dẹ̀ máa fi ìfọkànsí pẹ̀lú àwọn tá a bá ṣe ń bára wa sọ̀rọ̀. Ìgbà míì náà ọ̀rọ̀ sísọ náà ó máa ń tún matter
like I said àwọn gender mi náà ni màá tún sọ nípa because tó bá ti di pé wọ́n ti ń jáde wọ́n ti ń gbọ́ àbí kíní kan ti ṣẹlẹ̀ wọ́n fún wọn wọ́n oníkálukú fún wọn ní instances ẹ má gbàgbé wípé ọ̀tọ̀ ní bó oníkálukú ṣe ń build the home ẹ̀ ọ̀tọ̀ dẹ̀ ní bí relationship oníkálukú ṣe rí nínú ilé wọn so don't compare your own relationship to another what works for one might not work for another nǹkan tó work for ẹni yìí ó lè jẹ́ pé nǹkan tó máa léwọ̀ jáde kúrò nílé ọkọ nìyẹn so don't say because someone is doing it I have to do it as well ẹ má wá àgọ́ alágo ṣiṣẹ́ in order láti jẹ́ pé kí ká reduce the rate of wípé divorce ń ṣẹlẹ̀ so exactly so nǹkan tí èmi rí sí àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn and mi ò rò pé like I said ọgbọ́n ọmọdé tèmi àní wọn. Okay, from what you said. Ẹ máa lọ jọ kí ló ń ṣe yín náà. From what you said, mo really appreciate yín gan mo rí pé at least ẹ̀jẹ̀ expatiate fún wa I really appreciate yín gan. I think you wanted to talk about the communication there but you skip it. You mentioned communication but you skip it. But communication yẹn náà ó ti bá pẹ̀lú patient ó ti bára wọn lọ story time ṣe understand mo rí pé ẹ basic ní ẹ lórí I've heard yesterday or day before yesterday that ká má máa sọ pé ìlú òyìnbó ó wà fóbìnrin nìkan kí lè fẹ́ sọ pọ̀rọ̀ yẹn ẹ̀yin jẹ́ sọ pé ẹ̀yin obìnrin àwọn obìnrin àmọ̀pọ̀ lóyìnbó àwa la ní percentage jù pé there is someone that said kí wọ́n máa sọ sẹ́mẹ̀tì pé ìlú òyìnbó wà fóbìnrin nìkan pé obìnrin ní upper hand obìnrin ní upper hand jọkùnrin lọ ẹ bá mi aláìsí bẹ̀yẹ. The phrase obìnrin ní kinní pẹ̀lú ju ọkùnrin lọ ó ní wípé ṣe mọ̀ pé tóbìnrin bá dúró ní ọgbọ́n ọmọdé tèmi tóbìnrin bá dúró tọkùnrin bá dúró tóbìnrin bá rojọ́ fún ìjọba wọ́n máa believe obìnrin yẹn pẹ̀lú ẹ mọ̀ pé we have this kí lorúkọ ẹ̀ emotional exactly and the way ta ṣe máa sọ even nǹkan tí ò ṣẹlẹ̀ gan ta bá ṣàlàyé pẹ̀lú ẹkún pẹ̀lú ọmọ omijì bó ọkùnrin wo ló máa dúró tó máa sọ pé òun máa fẹ́ máa rojọ́ yẹn tó máa sunkún tó máa sọ pé òun fẹ́ máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn so nǹkan tí mò ń tọ́ láti tí àwọn èèyàn tó fi máa ń sọ bẹ́ẹ̀ pé because wọ́n máa ń mọ̀ pé obìnrin ní upper hand ní ìwé yìí pé obìnrin máa ń tètè ń rí advantages of àwọn nǹkan kọ̀ọ̀kan ju ọkùnrin lọ even tó bá rí àwọn couples tó understand ara wọn tó bá yẹ pé nǹkan kan wà tẹ́ pé ẹ ti fà tẹ́ ẹ̀ rí ó máa ní ó dẹ̀ lọ bá àwọn ará bíbà ẹ̀ kó àwọn ọmọ dání kó lọ ó máa ti obìnrin síwájú because wọ́n wò pé obìnrin ló máa kó àwọn ọmọ ẹ̀ sílẹ̀ ẹ understand and obìnrin tó irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo believe pé àwọn èèyàn fi máa ń sọ bẹ́ẹ̀ because we have that upper hand pé okay but tó bá róbì ọkùnrin náà tó ń ṣerú situation bẹ́ẹ̀ tó tí situation yẹn náà wà ní kíní bọ̀ most majority obìnrin ní anywhere I would say in diaspora ó ní more of that advantage than ọkùnrin torí ẹ̀ ní ma sọ bẹ́ẹ̀ sá. God bless you èmi gan mo tẹ̀lé yín pẹ̀lú ọ̀rọ̀ yẹn pé because bá ṣe ẹ̀yìn kan list tí wọ́n ṣe value nílò òyìnbó táwọn òde bẹ̀rẹ̀ lọ́jọ́ ká débẹ̀ nǹkan list ẹ̀ ó sọ pé number one I think is bí adá number one adá pé pet ni number one lẹ́yìn yẹn ló ṣe wàá kan obìnrin lẹ́yìn yẹn ló ṣe wàá tún kan bọ́wọ̀n èèyàn kan káyọ̀ máa fọ́dọ̀ kù ṣá the last on the list lọkùnrin ṣá tó máa tiẹ̀ kíta fún létà ṣàṣàn. ọkùnrin sì lè sọ pé wọ́n sì lè já máa ọkùnrin gan lè kúrò ló sọ pé òun fẹ́ lọ sẹ́ni another place but obìnrin tó bá ti ní grand bóyá ó ti lọ́mọ àbí nǹkan kan báwo ló ṣe fẹ́ ṣe. bó ṣe kọ́ tí mo rí nìyẹn I think if from what you said mo really appreciate yín mo jẹ́ di on one or two mo níbẹ̀ tí mo tún fẹ́ kí tí máa yín sí because I came here to learn and some people have heard you. I don't know if anyone have question so that from there you can bring them up. Tàbá lè tó ní question or tó láfikún sọ̀rọ̀ yẹn so that ká máa gbé wọn bọ̀ lókè ẹ send request tàbá tó bá ní àfikún sọ̀rọ̀ yẹn ẹ bá láfikún sọ̀rọ̀ yẹn because ó máa ń wà báfù ó máa ń báfù mi gan tí ó ti máa dánmọ́rán bọ̀ lẹ́kọ̀ọ́. Exactly bẹ́ẹ̀ni. Bákan dé lóyìnbó báyìí ó kàn máa yíwọ́ ni
but bẹ́ẹ̀ ó kọ́mọ̀ sọ obìnrin which is ẹni ilẹ̀ ìjẹ́ appreciate yín ó kọ́mọ̀ sọ obìnrin ìsídà kó jẹ́ pé àwọn social lọ́tọ̀ ọ̀bọ̀ lọ́pọlọ ìsídà jẹ́ pé peer group àbí ibẹ̀ kí lọ́kọ́ máa ṣe bẹ́ẹ̀ ni understand oríṣiríṣi níbẹ̀ jẹ́ pé obìnrin ló máa ń pọ̀ sí lọ́wọ́ nígbà míì obìnrin ló ló máa ń pọ̀ lọ́wọ́ jù bẹ́ẹ̀ ni máa ń pọ̀ sí lọ́wọ́ nígbà míì ọlọ́run ní máa kó ń ṣe ṣàánú wa. tán ó máa já wọn lójú ó ní nǹkan bí àfikún ó láwọn nǹkan tó yẹ pé wọ́n súnmọ́ mi dáadáa tó dẹ̀ tírú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ kò ṣẹlẹ̀ sí wọn ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ torí wọ́n rí èèyàn pè wọ́n sí àkíyèsí ní kíá kó tó di pé ó pẹ́ jù ṣé nǹkan tí mo sọ yìí because bí mo ṣe sọ eléyìí is even the other pé mo sọ pé àti àwọn tó máa ń wá pé COS ọkùnrin ló máa ń fẹ́ ṣe student tóbìnrin máa ṣe jámájà but this one is the other way around but torí pé láti Naija ọkùnrin yẹn náà jẹ́ ẹni tó yẹ pé ẹni tó máa ń ṣiṣẹ́ kárakára ni but ní Naija yẹn ẹni tó jẹ́ ìyàwó ibi iṣẹ́ tóun ọ́fíìsì ti ọkọ gangan ti ibi tó ti ń ṣiṣẹ́ tó ti ń ta àwọn nǹkan kọ̀ọ̀kan electronics and other ibẹ̀ níyàwó yẹn máa ń dúró sí 24/7 ó dẹ̀ máa ń tọ́jú àwọn. So ẹ wá imagine ó dé sí diaspora gbà tó máa dé sí diaspora òun gangan ló wá lọ sí school ìyẹn obìnrin ló lọ sí school ọkùnrin tí ń ṣe jámájàmá pé ó lè ṣiṣẹ́ and all. Meanwhile ẹ mọ̀ later obìnrin yẹn máa wò pé obìnrin tí ò kí ń sọ̀rọ̀ ńlé o tí ò kí ń ṣe anything tí ò ti ń ìjà yẹn àmì ó dé diaspora tán àwọn miscommunication ó ti ń jáde ó ti lọ sí school ẹ mọ̀ ó ti ń wá ó ti wá spoken ó ti wá exposed wípé I understand that kind of thing so eventually gbọ́n mi sí omi ò tó jáde tó jẹ́ pé ó dìdí ìfà gidi gan but Ọlọ́run tó máa ṣọ́ wọn náà ni wípé kán ní àgbàlagbà ní nítòsí wọn láti tètè pè wọ́n ṣàkíyèsí pé ẹ wá o báyìí ní kẹ́ ṣe o ẹ ṣe báyìí ẹ máa try láti gbọ́ ara yín yé náà ní o nǹkan bẹ́yẹn so things ó máa ń ṣẹlẹ̀ dáadáa like so kọ́ lọ́wọ́ ọba láàánú kó má jẹ́ kí ilé wa dàrú kó dẹ̀ máa kọ́ wa mọ̀ ṣe so obìnrin náà ni mo lè sọ pé ọ̀rọ̀ pọ̀ sí ní ọwọ́ jù kí sùúrù wa tí ò tí tó ká tún lọ fi kún sí nǹkan tẹ́mi máa tún sọ ni ọdún ọkùnrin náà ní lọ́wọ́ but nǹkan tí màá sọ nípa tọkùnrin pé bóyá àwọn ọkùnrin jẹ́ bóyá ni pé bóyá wọ́n ń ṣe síta jù ẹ mọ̀ bóyá fidelity and all those kind of infidelity and all nǹkan tó lè fa títọkùnrin nìyẹn tóbìnrin lè sọ pé I've had enough bóyá ẹni tó ti ń ṣe láti Nàìjíríà tó wá dé ibà tó ní opportunity rèé fún mi láti pín gààrí ara mi àwọn míì ti máa ń ní mindset yẹn láti lé but àgbàdúrà kí ó ṣẹlẹ̀ náà ni irú nǹkan báyìí bíbá ó máa ń jẹ́ kí because ó máa ń jẹ́ kí gbogbo irú nǹkan báyìí tún wà kó tún tàn dáadáa yẹ pé because wọ́n ti máa rí ara wọn dáadáa Naija kan lè wà níbì kan ibi iṣẹ́ látàárọ̀ dalẹ́ ẹ̀ ní mọ nǹkan tó ní kálukú ń go through but níbí báyìí ẹ máa ríra yín 24/7 ìmùkẹ́ lọ síbi iṣẹ́ inú ilé lẹ máa wà pé fóònù máa wà níbí báyìí I understand that kind of thing so it's quite sensitive and it's very deep but we just have to obìnrin náà la máa sọ pé sùúrù wa ká máa tún fi kún náà ni and kọ́lọ̀ ọba láàánú kó ṣàánú fún wa kó má jẹ́ kí lè wá dàrú. àmín mo really appreciate you gan short and meaningful ni mo really appreciate you gan God bless you. Tashalẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí or tó fi béèrè question lọ́wọ́ guest wa do we have anyone that want to ask question or to contribute to what she said or maybe in any other form you wanted to say your own on this topic. Queen B ṣe ní kò tó fẹ́ sọ̀rọ̀ yẹn social discovery ṣe ní kò tó fẹ́ sọ̀rọ̀ yẹn from what she said or your own view pertain to it because it's getting too much kó tó travel ọ̀rọ̀ máa gúnrégé kí tẹ̀ fi ń jà ọ̀dọ́ máa rojọ́ gbogbo náà ó lè jẹ́ olóbi ọ̀rọ̀ owó ibi owó rẹ̀ máa ń ṣẹlẹ̀ sí owó ọmọ owó kìíní kan ibẹ̀ ìjàmbá ti ń bẹ̀rẹ̀ ibẹ̀ ìjàmbá ti kọ́ ti máa bẹ̀rẹ̀ owó ọmọ. ṣẹ́rọ olówó ọmọ yẹn kò I would not advise pé kọkùnrin máa sọ pé owó ọmọ to be honest. ọkùnrin ní àti máa pọ̀ kí ló sọ̀rọ̀ yẹn owó yẹn. which it shouldn't be ṣé nǹkan tí mo sọ yìí because. tó bá fi rẹ sí post ìyàwó ẹ̀ tó lè bá pé wọ́n lè kọ́ sọ pé dáàdì wa
owó tí mo gbà ní lórí ọmọ rèé o. àwọn ètò Ó mọ̀ ẹ̀sọ́ tó mọ̀ bẹ́ẹ̀ tó àwọn mọ̀ ètò pé ẹ̀jẹ̀ àwọn èso bẹ́ẹ̀. no yẹ kó tó mọ mí ni pé kó mọ mí ni no don't dispute me kó mọ mí ni pé kò ṣe pé ó máa kólẹ̀ ẹ má ṣe mi gbọ́ Oh, ó no, kàn lè no, sọ no, pé of course, of course, ó of kàn lè sọ pé course. fígọ̀ pé Yes. ní mọ̀ǹtì yìí o owó tó fún wa fún ọmọ rèé o owó tó fún ọmọ rèé o. But ṣé wàá mọ nǹkan Tọkíánà? ẹ Ó ní the years back, ó ní mosque tí mo máa ń lọ ńgbà kan. Máa yẹn bíbá ni àwọn bẹ́ẹ̀sì bíbá lọ ti ṣe and everything, wọ́n ti gbàwé, wọ́n ti ṣe everything. So wọ́n wá lọ mú ìyàwó wá láti Nàìjà. ok Ìgbà tó máa mú ìyàwó wá láti Nàìjà yẹn, ṣe believe pé obviously ìyàwó yẹn ti bímọ, ṣe bóyá ẹ kàn transfer gbogbo àwọn transaction ikú bóyá owó ọmọ ok olówó ok transfer ẹ̀ síyàwó. He didn't. Even tó máa fún àwọn ọmọ lówó ó kàn lè kí kọ́mọ yẹn kí woman yẹn máa ṣe dúró pé ó dìgbà tí ọkọ òun bá fún òun lówó. Meanwhile ṣe rí owó ọmọ yìí kò ṣe pé bóyá àfi ń ṣe pé bóyá is anything. Ṣé nǹkan tí mo sọ yìí because tẹ bá ní kékeré bẹ̀rẹ̀ kó tẹ́ ń ṣe these days pẹ̀lú the rate of cost of living. nǹkan tí wọ́n. Nǹkan tí wọ́n. Kẹ́rí àbúrò pé àwọn tá à ń sọ yìí náà wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n dẹ̀ mọ reason tó ṣe ń ṣe pé bóyá obìnrin ni kò gbà because wọ́n mọ̀ pé obìnrin ló ń tọ́jú ọmọ one. Secondly ọkùnrin máa ṣiṣẹ́ ó máa gba monthly owó ẹ̀ monthly kí lorúkọ ẹ̀ tó máa ń pè salary ẹ̀. Obìnrin lè má rí ó lè má ṣiṣẹ́ kankan but owó yẹn tó bá wọlé fún un náà ló fi máa sọ pé ó yá ẹ̀yin ọmọ àwọn kó ṣe gbẹ́wò balẹ̀ máa sọ pé dáàdi wa ẹ̀ mú eléyìí wá ló fi má dàbẹ́ ni pé ìbáṣepọ̀ máa ń wà dáadáa fún èèyàn láti sọ pé ok àjọ ń ṣe eléyìí ni o àjọ ń ṣe eléyìí ni o èmi ń ṣe eléyìí mi ra grocery sínú ilé mo ra gbá sínú ilé mo ra àwo sínú ilé pẹ̀lú owó àwọn ọmọ yìí lè fi ń ṣe kò ṣe kó bóyá ẹ̀fọ́ owó àwọn ọmọ yìí ṣe. but azumi pé ìyàwó tó ń ṣiṣẹ́ tó wá ń gbowó ọmọ ẹ má bẹ̀rẹ̀ ẹ bí question ṣó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́ kí ìyàwó máa jẹ́ pé díẹ̀ owó tó fún àwọn ọmọ ní mọ̀tì rèé o bí ìsọ pé ń káṣe o as in figure ṣé ó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́ yes or no you should let him know. ọkùnrin yẹn bá fẹ́ kò sí nǹkan tó ràn gí pé ó mọ iye tó jẹ́ àbí. ọkùnrin òbèrè o òun ló sọ pé ṣẹ́mi àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ dé yẹn wọ́n máa fẹ́ sọ because ẹ mọ̀ pé it's something that kò ṣẹlẹ̀ sí wọn rí back home so tó bá dé ó máa yà wọ́n lẹ́nu wọ́n lè sọ for like for couple of iye báyìí náà máa fún wa iye báyìí náà máa ṣe kinní kan and that's it the only thing tó máa rán pé kọkùnrin wa sọ pé yá kówó yẹn wá. okay I understand because wọ́n mọ̀ pé orí àwọn ọmọ yẹn náà fẹ́ náà sí not because of it bóyá wọ́n fẹ́ náà fún personal use wọn. As long as táwọn ọmọ Yorùbá ti táwọn ní pé a fẹ́ ṣe program a fẹ́ ṣe club kan ní school wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan àbí nǹkan kan wà nínú ilé àwọn ọmọ snacks oríṣiríṣi the mom is doing gbogbo àwọn nǹkan yẹn in total for the kids then I don't expect pé kọkùnrin yẹn máa sọ pé yẹ kó wá bọ̀ tó bá yẹ pé mọ̀ pé ó ti máa ní bó ṣe ó bá ti ní àjọsọ nígbà míì náà tó máa ti jọ ní àjọsọ lórí ẹ̀ that's agreement máa wà lórí ẹ̀ but tá agreement ò bá sí lórí ẹ̀ tó dẹ̀ di pé kíní ó máa ní pé òkè báwo ni ká ṣe o iye báyìí ló wọlé o ìyẹn tó bá yẹ pé ìyàwó ń ṣiṣẹ́ ọkọ náà ń ṣiṣẹ́ wọ́n lè decide láti sọ pé òkè nínú owó yẹn ó yá ẹ jẹ́ ká open saving account fáwọn ọmọ yìí ká máa save fún wọn or better still bóyá inú owó yìí la fi máa ṣe àwọn school club fún wọn after school club child care or nǹkan kan bóyá nǹkan tá a máa fi ṣe nìyẹn so they have to have like a cordial like mutual agreement in between them to say okay this is how we're going to be doing it ìyẹn tó bá yẹ pé ọkọ àti ìyàwó náà ló jọ ń ṣe full time. Okay, mo really appreciate it because then do me no like so then do me no you have said a lot mo really appreciate it. There's one person that want to talk. Let me bring can you come? Okay. 68 back or something.